Àwẹ̀rọ Adé ní ṣọjọ́ bí lónìí o. Dúdúyẹmí mo dé, mo fẹ́ kẹ́nìkan mi. Abọ́sẹ̀dé o, mo kú ọjọ́ bí òní o. Boss lady ó kú ọdún òkú ìyèdùn o. Ẹ̀mí ètò ṣọdún èyí ni ó ṣe tẹ̀mí ìtòwó tọmọ. Àtàìkú tí í ṣe ìbálẹ̀ ọrọ̀. Àwọn ọ̀rẹ́ rẹ̀ Tẹ́mi àti Dupsy ló gbé mi wá sí gbàgede. Wọ́n pé ń wá koríki ọ̀rẹ́ àwọn ni kórí àwọn ò sì máa wú. Wọ́n pé ń gbarinṣẹ́ kúrinṣẹ́ kí n tún bá wọn yálé àwọn bàbá tó bí ọlọ́mọ. Aláwẹ̀rọ ebi lọ́rin Àfọ̀njá nílé o. Ìwọ lọmọ wọn lé Sẹ́ríkí ní ìlà ọba nílọrin Àfọ̀njá. Ìlọrin Àfọ̀njá ò mẹ́nu dùn jùyọ̀ lọ. Màmá Tèmídayọ̀ Akéwùgbọ́lá ni wọ́n ń jẹ́lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ Akéwùgbọ́rẹ́. Ìlọrin Àfọ̀njá ò mẹ́nu dùn jùyọ̀ lọ. Ọmọ òkú ọ̀gbọ́rọ̀ wọ́n ní ẹ kọjú rẹ̀ síná. Iná gbóró wọ́n ní ẹ kọjú rẹ̀ sómi. Ìgbà tó mi gbóró wọ́n ní ẹ bù ú fọ́mọ tó lè mu. Àfọ̀njá lọmọ tó lè lọ́jọ́ ọjọ́sí. Wọ́n bomi tó gbóró f'Àfọ̀njá. Ogun l'Àfọ̀njá lọ títí lọ́jọ́ ọjọ́sí tí ó sì padà sẹ́rí wánu lè mọ́. Wọ́n fi ń pè yín lọ́mọ Ìlọrin Àfọ̀njá ò mẹ́nu dùn jùyọ̀ lọ. Màmá Tèmídayọ̀ happy birthday to you o. Màmá Deborah long life and prosperity lọ́lọ́run wọn bàbá. Tẹ́mi àti Dupsy náà pé ń bá wọn ṣàdúrà fún ọ. Wọ́n ní ń bá wọn wúre ọjọ́ bí fún ọ. Wọ́n ní gbogbo ohun tó o bá ń dáwọ́lé ni ó mọ̀ yọrí sí rere. Wọ́n lọ́ba mi Èdùmàrè ò ní fi ọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Wọ́n tún ní lọ́lọ́run ọba wàá jèrè gbogbo àwọn ọmọ rẹ̀. Wọ́n ló ní bá wọn ká góńgó ṣọdún òní ròǹgbé sọnù láyé bí ó ṣe bí ọmọ. Bó ti wù kó ń pẹ́ láyé tó o. Abọ́sẹ̀dé boss lady bó ti wù kó ń pẹ́ láyé tó ojú rẹ̀ ò ní ríbi nínú ayé. Ire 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 lójú owó rí o. Lọ́lá ọlọ́run ọba màmá Tèmídayọ̀ ojú rẹ̀ ò ní ríbi nígbà kọ̀ọ̀kan. Wọ́n tún ní ń bọ́ jáwé pẹ́pẹ́ kórí jẹ́ òpẹ́ láyé. Wọ́n pè ń bọ́ ṣègi òbí lóore kédùmarè òbí kú àti ibi dànù lórí rẹ̀. Ọ̀ṣọ́jọ́ ọdún ni o. Àwẹ̀rọ Adé o. Lọ́lọ́lọ́ bàbá lọ́lọ́lọ́ lódù ọmọ rẹ̀. Òní fi ṣáà.